والحمد لله الذي خلق النور وكلم موسى على جبل الطور وخلق الظلمات والنور الحمد لله الذي رفع علم الحق فأعلاه وأزهق الباطل فنحاه وخلق الإنسان فسواه وهيأ طعامه وسقياه وشق سمعه وبصره ثم هداه. إنه دليل معالجين أوغون على بول بلا إرادة تو سيمبل جوي كولوم ميمبي ẹyin èèyàn mi tí èèyàn mẹwàá bá ṣe inú ẹni tí ń tọ̀lé mẹsànán wọn ni tọ̀lé ó dúró tí ò ní tọ̀lé mọ inṣàlá bẹẹni ọmọ ẹmẹ ẹ ń sì sọ ní ìsèkìsẹ nítorí rárá ẹyin adìẹbílẹ ẹyin adìẹbílẹ bí ó ṣe wà ní ọtí làkẹ lẹnu a ṣe jẹ a ṣe ẹyin oúnjẹ korofo rẹ láwà á lọ ó lè jẹ ẹyin méjì àbí mẹta korofo rẹ á lọ korofo tá a lọ tó di powder yẹn. Awa da sinu abatu sauda original abatu sauda ni ara o e mara fake fake nbe ni oja baje nkanu era original to da te ma ti fe se to pataki edra original abatu sauda owo re ba won te ma ti fe se to pataki owo re ba won ni e bi se e awa da sinu e te ba ti da nu e ten sale ni olo yo lo se tu sale ni e ri to da di sale te ba ti fe lo e wa ki pencil bonu e abi biro e fi ropo ti mix malaba to sauda e wa gbojigijigi e kan ra bu sibi kan re e da sinu cup ila jagro milk powdered milk astafrula pick milk olomi e ka da laje e tu si e ropo mo o to ko gbe mu sai ti bo dada yo kan mo ni la lo ni e ba lu abi la lola lọtọ la nígbà tí ọba ẹ ṣe lọsẹ kan kò ní tọ nínú ìṣàlá mùjárábù ni ó ẹyin adìẹ a ṣe adìẹ yẹn jẹ a ṣe ẹyin adìẹ yẹn jẹ bá jẹ yìí ọlẹ jẹ méjì òdìdí mẹta sẹ korofo yẹn láwà á lọ á fọnú dáadáa nígbà tá a gbogbo tán á lọ yóò di powder á wà dà sínú abatu sọdá tó bá jẹ òrìjìnà zeto abatu sọdá yìí kú á dà sí tába ti jí pọ̀ dáadáa a bù síbi kan sínú kọ́ọ̀pù a lu agolo mílìkì kan ìlàjì ẹ̀ àtún sí ìlàjì tó kù tó ń dọ̀la tó lò báàsì máa lò lójoojúmọ́ náà bí ọjọ́ méje ìtọ́ òdò ìṣàlá ẹ lọ sí.